Oh.
ṣe adúpẹ́ Ọlọ́run bàbá wa, ọba tó dá wa sí o, àwa yóò tẹ̀lé ọ. Arúgbó òjò praise the Lord. Praise the living Jesus. Let's rise up to pray. Ẹ jẹ́ kí ó dìde láti gbàdúrà. Father, in Jesus' name, King of glory, we exalt your name this moment. We lift you high. We say thank you, Jesus, for what you have been doing. Receive our thanks in Jesus' name. At this very moment, O Lord, that we are about to hear your word, Lord, we pray, grant unto us hearing here and understanding us in your word in Jesus' name. And as the word will come forth, Father, let it transform us, O Lord, in the mighty name of Jesus. Thank you, Lord, because you have done it. In Jesus' name we pray. Praise the Lord. Hallelujah. We are welcome to the first Sunday of our anniversary in Jesus' name. Amen. Akiwa kaabo si ojo isimi akoko leyin ajodun loruko Jesu. Ordinarily, today should be a day of joy, day of praises unto the living Jesus. Nise o ya ki ojo ni ko je ojo iyin ati ojo ayo lati yin Olorun. And I pray so shall it be in every life and in every family in Jesus' name. Amen. Mo se gbadura pe be ni yo siri ninu aye enikankan ati ninu idile kankan ni oruko Jesu. Briefly, we want to look at a message titled
praises from a grateful heart. Ni kukuru afe wu oro Olorun ti akori re wi pe iyin lati nu okan pe. Praises from a grateful heart. Iyin lati nu okan pe. Our text was taken from the book of Psalms. That's Psalm 126. Amo ibi kika wa lati nu iwe orin Dafidi ogofa o le mefa. And if you look at this anniversary, ti a ba wo ajodun yi, is of a difference. O je yi ti o yato. And that is why our heart is filled with joy. Idi ni ti okan wa fi kun fun ayo. Many people that have been in captivity of the devil. Opolopo eniyan to ti wa ninu igbekun satani. Many people that have been tormented by Satan. Opolopo ti satani pon loju. When they came to this anniversary. Ni igba ti won wa si ajodun yi. They got delivered. Won gba itosile. The sick that came got healed. Àwọn aláìsàn tó wá wọn rí ìwòsàn. And after that, what we follow? Praises unto him. Lẹ́yìn èyí, kí ló wá yẹ kó tẹ̀lé ìyìn? In that verse 1. Ní ẹsẹ̀ kìíní. He said, when the Lord turned again the captivity of Zion, we were like them that dream. Òní nígbà tí Olúwa mú ìkólọ sí òní padà, àwa dàbí ẹni tí ń láàlá. Somebody that has been carrying a heavy load all these years. Ẹyin tó jẹ́ pé ó ti ń ru àjàgà wíwo láti ọjọ́ ìwá. And suddenly. Lójijì. He just discovered that his body becomes light. Ó kàn wá rí wípé ẹrù náà wá fúyẹ́. The load got removed. Ọrù náà gbé kúrò. It's going to be like he's dreaming. Ṣé ni yóò dàbí ẹni tí ó ń lálá? Then was our mouth filled with laughter and our tongue with singing. Òní ní ìgbà náà ni ẹnu wa kún fún ẹ̀rín àti àwọn wa ń kọ orin. Why should your mouth be filled with laughter and your tongue with joy? Kí ni ìdí tó pé ẹnu rẹ yóò fi kún fún ẹ̀rín àti àwọn ẹ̀fún orin? Why must you burst into singing today? Kí ni ìdí tó ṣe kún fún ayọ̀ lónìí? Because you know when the anniversary was coming, you labored, I labored, everybody labored. Mo pe ni igba ti ajodun wa lona opolopo wa ni asise takuntakun. Labor of love. Ise ti ife. We worked together. Ajo sise papo. We went out to publicize. Ajade lo lati kede. We cleansed everywhere in the premises. Gbogbo ibi ninu ayika ni a se itoju re. Look at the beautification of the auditorium. Wo bi inu gbogbon ise re wa to. Will God forget that work you have done for him? Ṣé Ọlọ́run wá gbàgbé iṣẹ́ tí o ṣe fún bí? The souls that you have called to come for all things are ready. Will God forget that? Pé àwọn ọkàn tí o pè wá ní ìgbà tí ohun gbogbo ti ṣe wà ní ìmúrasílẹ̀ tọ̀ṣẹ́ Ọlọ́run wá gbàgbé bí? So when he's blessing us because of these things we have done? Ní ìgbà tó bá wá bùkún fún wa lórí àwọn nǹkan wọ̀nyí tí a ti ṣe. Then our mouth will be filled with laughter and our tongue will singing. Ní ìgbà yìí ni ẹnu wa yóò kún fún ẹ̀rín àti àwọn wa kọrin. Hebrews chapter 6. Ìwé Bẹ́rù orí kẹfà. Hebrews chapter 6. Ìwé Bẹ́rù orí kẹfà. Read verse 10. Tàbáka ẹsẹ̀ kẹwàá. Hebrews 6. Ìwé Bẹ́rù orí kẹfà. Verse 10. Ẹsẹ̀ kẹwàá. For God is not unrighteous to forget your work and labor of love, which ye have showed towards his name, in that ye have ministered to the saints and do minister. Nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ṣe fún àwọn ènìyàn mímọ́. You have given generously. Ẹ ti fi fún wọn láti inú wá. You gave your money. Ẹ fi owó yín fún. You gave your time. Ẹ lo àkókò yín. You gave your energy. Ẹ lo ipa yín. You gave your expertise. Ẹ lo ìmọ̀ yín. And he's telling you that God, I God, will never be unrighteous to forget all these things you have done for me. Ó sì wá wí pé òun Ọlọ́run pé kò lè láì pé kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé àwọn nǹkan wọ̀nyí tí ẹ ti ṣe fún òun. And that is why our mouth will be filled with laughter. Ìdí ni tí ẹ pẹnu wa yóò fi kún fún ẹ̀rín. And your tongue.
Ati ahon re. My tongue. Ahon mi. Our tongue. Ahon gbogbo wa. Will sing again. Yo ko orin. And so shall it be in Jesus' name. Bẹ́ẹ̀ni yóò sì rí ní orúkọ Jésù. Let's go back to that Psalm 126. Jẹ́ kí a padà sí orin Dáfídì 126 yìí. Psalm 126. Orin Dáfídì 126. And the B part of where of that verse 2. Ní abala kejì ẹsẹ̀ kẹfà ẹsẹ̀ kejì. Then said they among the heathen, when your mouth is being filled with laughter and your tongue with singing, unbelievers around you, your perceived the enemies, detractors, what will happen to them? Look at that. He said, then said they among the heathen, among the unbelievers, among the perceived enemies, among your detractors, the Lord has done great things for them. For who? Me. For me. For me. For my family. Fún ìdílé mi. For the church as a whole. Àti fún ìjọ lápapọ̀. And so shall it be in Jesus' name. Bẹ́ẹ̀ni yóò sì rí ní orúkọ Jésù. Yẹn ni pé ní ìgbà tí ẹnu wa bá kún fún ẹ̀rín, ní ìgbà tí ọkàn wa bá tí àwọn wa bá sì ń kọrin ayọ̀, àwọn aláìgbàgbọ́, àwọn kẹfẹ̀rí ní àyíká wa, wọn yóò wá rí ní ìgbà náà. Ó ní pé ní ìgbà náà ni àwọn ni wọ́n ń wí nínú àwọn kẹfẹ̀rí pé Olúwa ṣe ohun ńlá fún wọn. Then we ourselves. Pé àwa fúnra wa. As individual. Gẹ́gẹ́ bí ẹyọ ẹ̀kọ́. As families. Gẹ́gẹ́ bí ìdílé. And as a church. Àti gẹ́gẹ́ bí ìjọ. That's verse 3. Ní ẹsẹ̀ kẹta. Said the Lord had done great things for us, whereof we are. Òwe pé Olúwa ṣe ohun ńlá fún wa, nítorí náà àwa ń yọ̀. In verse 5. Ẹsẹ̀ karùn-ún. Peradventure when you are working. Bóyá ní ìgbà tó ń ṣiṣẹ́. You are washing the chairs, washing the floor, you are doing it with maybe you are not even very okay that time. But immediately you are doing the thing, you are just managing. Let me, because I want God to reward me, let me try, let me do it. You did everything like that, under sweating, under whatever. And he's telling you, he said in verse 5. They that sow in tears shall reap in what? Pé ní ìgbà tí ò ń ṣiṣẹ́ náà tó ń fa àga ni tó ń nulẹ̀ ni tàbí pé o wà ní inú àìlera kan tàbí pé ò ń tiraka pé ṣáà jẹ́ kí n ṣe màá rọ́jú ṣe torí pé mo fẹ́ kí Ọlọ́run kó san mí ní èrè. O wá ń sọ ní ẹsẹ̀ karùn-ún yẹn wípé àwọn tí ń fi omi jẹ́ fúrúgbìn yóò fi ayọ̀ ká. He that goeth forth and weepeth, bearing precious seed, shall doubtless come again with rejoicing. You have come, and you will continue to come with rejoicing in Jesus' name. Amen. Ní ẹsẹ̀ kẹfà ni pé ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó sì ń gbé irúgbìn lọ́wọ́ lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì rú ète rẹ̀. Torí pé o ti wá, o sì tún wá, o sì máa yọ̀ ní orúkọ Jésù. Now, our daddy in the Lord said, since February this year, God has told him what he's going to do in this anniversary. Bí àwọn bàbá wa sọ fún wa wípé láti oṣù kejì ni Ọlọ́run ti sọ fún wọn nípa ti àjọ̀dún yìí ohun tí yóò ṣe. Not only that, the Lord gave him the title of the theme of the anniversary. Kì í ṣe ìyẹn nìkan, ó tún wá fún wọn ní àkórí àjọ̀dún náà. And lo and behold, it came to pass last Thursday. Kíyèsí ó wá sí ìmúṣẹ ní ọjọ́ Thursday tó kọjá. And that is why we are glad today. Èdè ni ìtì inú wa ṣe ń dùn lónìí. We are rejoicing today. Tí àwa ń yọ̀ lónìí. But how do we show this? Ṣùgbọ́n báwo la ṣe fi eléyìí hàn? How do we show our appreciation unto him for what he has done for us? Báwo la ṣe fi ìmoore wa wọ̀n fún ohun tí ó ti ṣe? If you bring the most delicious food, will he take it from you today? Tàbá wa gbé oúnjẹ aládùndùn wa fún, ṣé yóò jẹ́? The costliest wine. Want to give, Lord, this is the wine for you to drink because of what you have done for me during this anniversary. Will he take it from you? Bí ọ ti wáìnì èyí tí ó wọ́n jù lọ sí abáwá gbé wá fọlú wa pé nítorí ohun tí o ṣe fún mi, o mo fẹ́ kó o mu eléyìí, ṣáà gbà lọ́wọ́ wa. What will he accept from you, from me, from us? Kí ni yóò gbà lọ́wọ́ mi, kí ni yóò gbà lọ́wọ́ rẹ àti lọ́wọ́ gbogbo wa? That's the question to us this morning. Èyí ni ìbéèrè sí wa ní òwúrọ̀ yìí. Yes. And we are going to give him today. A ó sì fi fún lónìí. I say we are going to give him today. Omi bí a ó fi fún lónìí. In Psalm, before we start giving him, let's look at Psalm 50. Ẹ jẹ́ kí a wo orin Dáfídì. Psalm 50. Àádọ́ta. Verse 14. Ẹsẹ̀ kẹrìnlá. Offer unto God. Are we there? Psalm 50 verse 14. Orin Dáfídì àádọ́ta ẹsẹ̀ kẹrìnlá. Offer unto him thanksgiving. And pay thy vows unto the Most High. Rú ẹbọ pẹ́ sí Ọlọ́run,
ki o si san eje re fun oga ogo. Some of us. Lara wa. I've been attending anniversary in this church for how many years now? Mo si n wa si ajodun ninu ijo yi lati bi odun melo seyin. But this year's own. Sugbon ti odun yi. That came to pass last Thursday. Eyi ti o wa si mo se ni ojo Thursday to koja. If you can do this for me. Pe ti o ba le se yi fun mi. If you can do this for me. Ti o ba le se yi fun mi. If you can do that for me. Ti o ba le se to fun mi. Oh, I will do this and that for you. Ah, ma se bayi fun o. That vow. Eje yi. Don't forget to pay it. Ma se gbagbe lati san. Offer unto God thanksgiving. Oniru obo pe si Olorun. So that thanks we are going to give him today. Pe ope yi o fi fun loni. And my prayer is that it will be acceptable from us in Jesus name. Adura mi si ni pe yo je tawo gba ni owo wa loruko Jesu. In verse 23. Ni ese keta le ni ogun. Of the same Psalm 50. Ni orin Dafidi adota yi. Whoso offereth praise glorifieth me. Kò ní ẹnikẹ́ni tí ó bá ń ru ẹbọ ìyìn, ó yìn mí lógo. Glorified me. Ó yìn mí lógo. And to him that ordered his conversation aright will I show the salvation of God. Àti ẹni tí ó bá mú ọ̀nà ọ̀rọ̀ rẹ̀ tọ́ ni èmi ò fi ìgbàlà Ọlọ́run hàn fún. Hebrews chapter 13. Ìwé Bẹ́rù orí kẹtàlá. Hebrews chapter 13. Ebẹ́rù orí kẹtàlá. Verse 15. Hebrews 13:15. By him, therefore, let us offer the sacrifice of praise to God, to God continually, that is, the fruit of our lips, giving thanks to his name. Ǹjẹ́ nípasẹ̀ rẹ̀, ẹ jẹ́ kí a máa rú ẹbọ ìyìn sí Ọlọ́run ní ìgbà gbogbo, èyí ni èso ète wa tí ń jẹ́wọ́ orúkọ rẹ̀. Continually. Ní ìgbà gbogbo. Whether you have seen the manifestation on Thursday or not, continue praising him continually. Bóyá o ti rí ìfarahàn ohun tí o bèrè fún ní ọjọ́ Thursday tàbí o tí ì rí ní ìgbà gbogbo ṣáà máa ní. It can even happen today. Ó lè ṣẹlẹ̀ lẹ́ni gan. Tomorrow. Tàbọ́lá. So that is why you need to continue praising him, thanking him. Ìdí ni ìtúnjẹ pé ní ìgbà gbogbo lọ́gbọ́dọ̀ máa dúpẹ́ kó máa rú ọbọ pẹ́ sí. And when you do this. Tó bá sì ṣe èyí. You are glorifying his name. Ó ń fi ògo fún orúkọ rẹ̀. And it shall be well with us. Yóò sì dára fún wa. Remember I said something. Rántí wípé mo sọ nǹkan kan. God can never. Bẹ̀ Ọlọ́run. And will never be unrighteous to forget your labor of love. Bẹ̀ Ọlọ́run kò lè ṣe aláìṣòdodo láti gbàgbé iṣẹ́ ìsìn rẹ. And that labor of love continues when we will ask you to follow up this, follow up that. You know, many people came, visitors, they came this time around and they need our follow up. Iṣẹ́ ìsìn rẹ yìí ó ń láti tẹ̀síwájú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ni ó wá tí a gbọ́dọ̀ ṣe ìbẹ̀wò sí. So by the time we say my brother, my sister, oh, let's do this. Let's follow this individual up. Let's go after this. Because if we don't do that, it's like you go to a river. You bring out a fish. And you put that fish just by the side at the river bank. What will happen? You are taking that fish out of his a normal environment. Now you are putting him outside the water. It will not be conducive. It will not be comfortable. It will want to struggle. And if care is not taken, what will happen? That fish will jump back into that river. That is why we need to follow them up so that they will not go back into the world. Ìdí tí a ṣe nílò láti ṣe ìbẹ̀wò sí àwọn ènìyàn wọ̀nyí náà ni pé nígbà tí a bá wá pe ẹnìkọ̀ọ̀kan wa pé ó yá láti ṣiṣẹ́ báyìí, a gbọ́dọ̀ ṣetán láti ṣe torí pé ó dàbí ẹni tó lọ sódò tó ń pa ẹja ni. Ó mú ẹja jáde nínú odò, ó wá fi sí òyìnbó ilẹ̀ lásán nítorí pé ó wá fi síbẹ̀ láì ṣe ohunkóhun pẹ̀lú rẹ̀. Ẹja yìí torí pé ó mú jáde ní ibi ìtura rẹ̀, ó mú jáde wá sí ibòmíràn, a wá tiraka, a máa lọ́tìkọ̀ níbẹ̀. Àdúrà bá wá ṣọ́ra irú ẹja bẹ́ẹ̀, a fò padà sínú omi. So as we continue. Bàbá ṣe ń tẹ̀síwájú. In the labor of love. Nínú iṣẹ́ ìfẹ́ yìí. So the blessings will continue in our lives. Bẹ́ẹ̀ náà ni ìbùkún náà yóò máa tẹ̀síwájú ní ayé wa. So our mouth will continue to be filled with laughter. Ẹnu wa yóò sì máa kún fún ẹ̀rín. And our mouth will sing again. Ọkàn wa ẹnu wa yóò sì máa kọrin. You will rise up now. A ó dìde báyìí. And start to sing. Láti máa kọrin. Ọpẹ́ ọpẹ́ ló yẹ ọ́.
Baba wa olore. For what he has done for us. For what he will continue to do. Ope o, ope. Celebrate this day. A ní orí ọ̀fẹ́ láti ṣe àjọyọ̀ ọjọ́ òní. Number one. Àkọ́kọ́. The first Sunday after the anniversary celebration of the anniversary.
ọjọ́ ìsinmi àkọ́kọ́ tí yóò wáyé alẹ́ ìgbà tí a ti ṣe àjọ̀dún. Likewise, the last Sunday of the month of anniversary. Bákan náà, ọjọ́ ìsinmi tó kẹ́yìn fún ti àjọ̀dún tí a ti ṣe. The last Sunday of the month of the anniversary. Ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù àjọ̀dún. Then what happened? Jẹ́ ohun tí ó ṣẹlẹ̀ bí? Personally, I have the heart of praise. Mi gẹ́gẹ́ bí ènìyàn kan, mo kún fún ọkàn ọpẹ́. I and my family, as we are praising the Lord, blessing him, appreciating him for what he did during the anniversary, he said, "My son, this coming Sunday, I want every church member to celebrate me, to appreciate me, to bless me, to praise me, to thank me. Tell them." Bí èmi àti ìdílé mi ti kóra pọ̀ àti àbẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí à ń fi ẹ̀mí ìmoore hàn fún ohun tí ó ti ṣe. Ó wí pé ọmọ mi sọ fún àwọn ìjọ Ọlọ́run pẹ̀lú kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, kí wọ́n kún fún ọkàn ọpẹ́, kí wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ohun ńlá wọn ni tí ó ti ṣe. Not only that. Kì í ṣe èyí nìkan. God tell my oga to Pastor Adigun saying, "This coming Sunday, we want to bless him for what he did during the anniversary." Bákan náà ni Ọlọ́run tún bá olùṣọ́ àgùntàn Adigun sọ̀rọ̀ pẹ̀lú pé ní ti ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí o, kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Likewise, among those people that came to me this morning to share with me what God revealed to them concerning the anniversary, said, God said, we should bless him for what he did today, for what he did during the anniversary. Lára àwọn tí wọ́n ní orí ọ̀fẹ́ láti rí mi ní òwúrọ̀ yìí, bákan náà ni Ọlọ́run tún gba ẹni wọn sọ̀rọ̀ wípé Ọlọ́run ṣe àfihàn rẹ̀ fún wọn pé a nílò láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún àwọn tí ó ti ṣe nínú àjọ̀dún fún wa. In the first place, is he worthy of our praises? Ní ọ̀nà àkọ́kọ́, ǹjẹ́ ó tilẹ̀ yẹ láti gba ọpẹ́ wa bí? Is he worthy to thank him, to bless him? Ǹjẹ́ ó tilẹ̀ yẹ kí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bí? Look at this rain. Though I see it as a shower of blessing, but suppose it happened to fall like this on Thursday. Wo bí òjò ti ń rọ̀ báyìí, bó tilẹ̀ jẹ́ pé mo rí gẹ́gẹ́ bí òjò ìbùkún, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọjọ́bọ̀ ọjọ́ àjọ̀dún ìgangan ni ó wá wáyé tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. What happened? Kí ni yóò ṣẹlẹ̀? Though God will use rain to do so many great works in the life of people, but majority will be discouraged. Nú òjò, mi ò gbá wèrè mẹ́sìn, kí òjò máa rọ̀ bẹ́lẹ̀ kan sọ pé nìkan wá sọ pé kí n torí bójò kí n máa wá sí anniversary. Irú anniversary wo nìyẹn? Irọ́ o. Ọbẹ̀ kọ́. I'm telling you the truth. Mo ń sọ òtítọ́ fún ọ, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run yóò gbá láàyè, yóò lo òjò náà láti fi ṣiṣẹ́ agbára, láti fi ṣe iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, some people will still begin to complain, they will have to withdraw, they are not a fanatic. You know? This rain started since yesterday evening. Àti àná ni òjò ti bẹ̀rẹ̀. Àbí àtàlẹ́ àná abẹ́ kọ́. Since yesterday night. Ó dẹ̀ ẹ̀rọ títí dísìn sí. Till this moment it's still raining. Ẹni pé kò yí kì í ṣorú òjò tó wọ́pọ̀ abẹ́ kọ́. It's not that common. So many places that were flooded in Ibadan. Abẹ́ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn wọ́n á ti máa gbọ́n mi nú yàrá wọn abẹ́ kọ́. Wọ́n mo dẹ̀ fẹ́ wá o, ṣùgbọ́n ìgbà tó mi kún gbónú yàrá mo ní nígbà tí mi ò mọ́lá ti dúró kí n ṣe kiri kí n gbọ́n omi abẹ́ kọ́. So many places, even houses will have been full of water now. Why? Because some people will be complaining that I wanted to come but because of the rain I was unable. Not only that. Kì í ṣe èyí nìkan. I know some people will be building up apart from saying at the on their own maybe their family or at the back saying. Ẹ ṣọ́ pé Ọlọ́run ló bá pásọ sọ̀rọ̀ irú òjò yìí tó ẹjọ́ anifásitì mi ò rò bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí pásọ̀ fi yà lọ gbàdúrà dáadáa kó yà mọ ó mọdún ẹ̀mí tó ń ṣe kí ni tó bá ń sọ̀rọ̀. Ìrọ̀ pé lóòótọ́ ni láti oṣù tẹ̀tẹ̀ náà ń sì pé olúwa sọ pé ó sọ bí ó sọ báyìí ó sọ báyìí. Ẹ jẹ́ kí pásọ̀ kó lọ gbàdúrà dáadáa torí pé kí ni òjò yìí ó jẹ́ àmì wípé dájúdájú Ọlọ́run kọ́ ló ṣe kí ni Ọlọ́run kọ́ ló bá sọ̀rọ̀ abẹ́ẹ̀kọ́. I'm very sure that it's not God is not on his side. Since how many months now they have been committing that the revival anniversary into God's hand, that God should take control, see what is happening. It's as if God does not have hand in such revival.
Not only that, God confirmed his word with what? With signs and wonders, isn't it? And it's you, Wasibiri. Even the person that has not visited this place before. No, I want you, Wasibiri. Among the visitors that have never visited this place before. Including some of the ministers of God. Money. This type of service is not common. And we pay your way to sin by ye, Kisha is your walk on. And they came all the way from big assemblies. Presence of God. They confessed that they felt a God presence. Hello, Miran, so quick, but on daily, go on them, when you can go over, but oh, every time, pounding, but on book. Oh, wow, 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 o kan de pe bi o pa won mo titi ni role bi o pa mo rara e bi follow I just confirm that God said he has prepared a feast for us, isn't it? Yes. So we were well fed both physically and spiritually in all areas. Lorun ti fi idi re mule ari pe ohun yo ase ase nla ni ojo na o si fi idi oro yi mule gbogbo wa pata ni aboya aboyo because some ministers of God they were hungry on their way coming. But by the time they got to their various places, God failed them. The whole auditorium was full. Gbogbo inu ijo lo kun pata. Likewise, the surroundings. Bakan na ati ayika. The gallery. Ni oke. Likewise, the multipurpose hall. Ati ibi all ti a pese sile. Lati ma seun gbogbo nibe. I just said and said, look, we may have overflow. We may have overflow and therefore, let's prepare that place. If you are not prepared, rather, tell them I said, Abaka Masaki, Bulafe, hey, Ma Binu, Uri Blocky, I become an air, Eruki, Church, Lily, Elmele Mabinu, or eh, Mammy Timo Jenny, Mabukoloni Block. Do you know why? I come have been alone. Chopolan Jagini, one hall, one on Jokos, one on Jokos, you bet. Comfortably. when I watch your program here, the Lord is great. Only one so good job. You have people that are sitting on the multi-purpose hall and they were sitting comfortably. They were viewing the program. Amen. Amen. And I have to confess to you. Munilo lati so yi. The way the workers cooperate. I am challenged. It amazes me. If I afford them to do that. Some people say, You pay me salary. What is it that talk to that extent? Mine is made. Please go and do that. Why? I'm a rich and wealthy person. I'm a pastor. But just simple instruction. Let's prepare ourselves for the crowd that is coming, which I believe. And what they did it sacrificially, wholeheartedly. Praise the Lord. Hallelujah. To the extent that God said he is happy. Because we have done it for him, not for any mortal man. God really appreciates our sacrifice. All the effort. He appreciates everything. And I am so glad. And therefore, he has wrought special work of miracle in our life. Whether we know it or not. Look at somebody who came to me this morning. God said he's going to do a great thing in his family. And he's going to witness it. There's a particular boy that do call the four face of his child.
for a long time. Aso atun lole aso koni tu. The time it will come up, it will come down again. Ṣugbọn ni jo Thursday yen. But on that Thursday. Onigba to di jo keji boya jo keji boya keta sha. Probably the second or the third day. Olorun wa ri ewu yen. That he saw the boil again. Olorun wa Olorun ilu wa ngo abi ko ntabi ko ma te. Olorun wa te sha un fi bodo pe pe adu omode Olorun wa te. He praised it. Olorun de ri life kene koruko life worm kokoro. Today, carry proof. Today, ah! Only in Tioshin, Tioshiko, Tio Jade, any bear. Hey, can I go to quick? Cosi, who met you can to Lady Abeco? But a luscious scam, I'm a luscious history only. So we get along your manufacturer, only cook away. Life, monobed, only life. That's a fine quick, that you, along your kidney. God is faithful. This is to confirm that be alone with your lot at all. And therefore, nitori naa, we want every one of us to join hands together. Ki a fowo sowopo to bless him. Lati fi yin fun. To appreciate him. Lati dupe lowo re. Pe ki se abeyan lo se. Oh, is it man that have done all this work? Kan ni pe to kan lo se mi gan imam lo ni ko gba ma lo gba bed ma lo gba yara kan sodo en be ke mi ko pe sugbon ta lo se. God has done it. Jesus ni o se gbogbo re. Let's appreciate him. E je ka dupe lowo re. For what God has done. Ohun ti Olorun ti se. For the great and mighty thing that he has done. Ohun alagbara ti o ti se. According to that passage of scripture that I have read. Gege bi ese iwe mimo ni ti a ti ka jade. To offer thanksgiving unto him. Lati dupe lowo re. Thanksgiving of sacrifice of thanksgiving. Ebo idupe. Let's appreciate. Over our life. Our family. Every facet of our life. Our work, our business. Likewise, our ministry. Every facet of our life. Let's appreciate it. Thank you, Jesus. Let's appreciate. Thank you, Jesus.
Jesus' name we pray. So we all know that we have a limited time. And that is why we have to we brief the message. So that we have time to obey what God commanded us to do. Because he has a reason. Why he said we ought to appreciate him for what he has done. And we know that obedience is very important. Little disobedience can cause a lot of havoc. Even before God, there is something like little disobedience. Half obedience is no obedience. And even I myself, I have to make a vow. Privately. You know that I've been telling us both openly and privately, say, God said, I should take time to rest. Apart from taking time to pray for the anniversary, I said, I must take time to rest. He sent so many people to me, apart from ministry to me personally, he sent many people to me, my son, take time to rest. But I'm confessing to you openly that I didn't have time. Why? So I'm saying, Ejo, move along, Ben, oh my. Oh, sick, no. Pastor, I'm joking. Tiba so kwe baka baka ngani. Hey, ha. Pastor, you tell you, hanu. Muda, so, oh my God, you're the mobile, ni. Pray the Lord. Hallelujah. Moka, ofi, yen, share, sample, ni. I'm so many, this one we call, this one, hey, I am dying, yo. I'm dying, Pastor, I'm dying. I'm telling you the truth. So, emina, ya, say, quick. But yeah, someone of God, okay, you know that. God have mercy. Pray the Lord. Hallelujah. The pastor, where? I mean, cool over there. Pray the Lord. Hallelujah. I'm not saying this to justify myself. I'm telling you the truth. So I won't come on you. Let it down, Amilare. But I discovered that it is the work of the devil. Sugba mo shawari re. Wipe, you just show us Satan. Yes. Pray what? Ah, you know, you know what? I said, mon file, but many people don't understand. Even I have to confess to you as well. A jockey anniversary gun. I got to say, ah, at the anniversary, so you came up, Papa, you came up. Ah, when I jump for them, move Jesus Ben. Jesus, you know him. Honestly, and you came up, boy. Yeah, that's not the bad anniversary. You came up, boy. Even the phone, even at Aro, what you call? Ah, I do well. Checking the Bible. Is that the party anniversary? You came up. When again, see me move on. Praise the Lord. Hallelujah. I'm telling you, because some people they see this work as they go back to our family. Go back to our family. Kill Jesus. She and go there. Go there. Lost. Kilo one. Quick. Well, they don't know, they don't understand. Many people don't understand. But it's just the mercy of God that has kept me, I'm telling you the truth. Because God has been telling me privately, he has sent people to me that take time to pray for the anniversary, and at the same time, I take time to rest, to have your rest. But I'm telling you, people, by the time they come, I'm dying. I have to come to my responsibility and pray for them as well. Even at the most funnest part of it, the second day towards the anniversary, in the morning, have a call. Should I start coming again? I have to plead that, please, let me take time and rest too. I want to go to the church. I want to be brown man. I say, wait, they can testify to you and the security and Ashokba. The following day, among others, one pastor,
oni oni omo mi ni o e me so pe ba n gbadura fun ni ah laro oni jaro jo geje oni so won kan go pe tebi ko kan gbadura fun yen ki lo le to yen ah ah ko kan gbadura ibi ko abe ko tebi ko kan gbadura lasan ni omo o baba se n gbadura yen ba se minister yen o me ni ati eje la n lo I'm telling you the truth but people don't know adura da yato sadua adura to gba loke enu o yato so kini to gba pelu gbogbo agbara telu tokan tokan to gba agba tan ba gan ama to pe ejo ba n wa se je kin joko ni tell you adura yato sadua to when I want to do something that is my nature I will do it wholeheartedly even when she pe ya esa gba o ma se ku sibi esa fi le no I don't know how to do it to fa se nkan I will do it wholeheartedly that is my life even before I got converted anytime I want to do anything ti mo ba fe se nkankan won mu daju da pe mo se ni okukudun mo sa gbogbo ipa mi because the way people see that is it just for him to pray and for God just to use him in the cause of prayer it's not like that that when you are using your whole mind your everything in you to pray for people you are using your blood and you are using your blood body fluid as well but people don't understand it this way but on Friday Bonnie ojo eti mo lo bold face I use bold face Monica so fun pe no tell him baba te pastor na so pe ah so e o let me alone the words you say you are not having a God spirit in you abeko sugbon lo mo pe kini but God knows so mo wa se kini mo fi kan poruko e self determination to obey his word abeko we need to be self determined bo ba se be ni oluwa kini oluwa ma so to ba ti elumi pa gan mi o le da orun lebi a so pe ah mo ko eyo leyin gbogbo ajo yi to o tun se tan tori pe kini o tun wa se oluwa le ku tibe ku to mo so fun e to mo so fun wa wa lo bold face mo ni mi o yeju anybody use that bold face that I will not attend to anybody because God has spared me, he has sustained me, and after the anniversary, I have to take my determination to obey him to the letter. Praise the Lord. Hallelujah. Loruko Jesu, I gboran oni pe nikeni wa. In the name of Jesus, disobedience will not kill us. To I pe awon kan ti mo so mora. If not because of the mic I'm having with me. Bayira dada. I will have rolled on the floor very well. Ibi ta kale kan yen. At that passage we read the other time. Oni kape ba wa se oni ka san je wa fun kini fun Olorun. Ebo kini je kini ebo pe and therefore I really appreciate him. To je kin wa laye kin wa laye. Ta tun wa le celebrate le ni is a great thing. Inu mi dun pupo. Ah pe o je ka se ajoyo ajodun na and today we are live to be able to celebrate the success of the anniversary. I'm very grateful to God. Let's appreciate it. Let's appreciate it. E je ka dupe lowo re. Let's appreciate it. E je ka dupe lowo re. Not only myself to keep me every one of us alive and our family. Ki se mi nikan gbogbo wa lapapo ati ijile wa. Orika pairika sairika porika saraba. Ereke puhurika pairika sidaba. Ereke puri kasairi kasidaba. Ereke puhuri kasairi kasidaba. Ereke puri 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 kasidaba. Rakori kapari kasidaba. Ereke puri kasidaba. Ereke puri kasidaba. Ereke puri kasidaba. Ereke puri kasidaba. Ereke buru kasidaba. Oreka buru kasidasi. Ereke buru kasidi kasidaba. Ereke buru kasidaka. Ereke buru kasidaba. Ereke buru kasidaba. Ereke buru kasidaba. Oh, pairi kapa. Rakori kapa. Rakori kapa. Sairi kasidaba. Ereke buru kasairi. La cor ca saire ca sidaba. Oh, pa cor ca saire ca sidaba. Ere ke pure ca sidi ca sidaba. Ere ke pure ca sidi ca sidaba. La cor ca saire ku suko bisida. Ere ke pure ca saire ca sidaba. La cor ca sidi ca sidaba. Ere ke pure ca sidi ca sidaba. La cor ca sidi ca sidaba. Ere ke pure ca sidi ca sidaba. La cor ca saire ku suko bisida. Ere ke pure ca sidi ca sidaba. La cor casaire kusuko musile. Ere ke puri casaire kasidaba. Ere ke puri casaire kasidaba. Ere ke puri casaire kasidaba.
Even for the grace of God. Tiki ba se ori ofe Olorun ni. Iru asiko anniversary yen. Even that a period of anniversary. Inu ofo la ba wa. Will I be in the period of mourning? I'm telling you the truth. Mo so ti so yi fun o. So many incidents. Opolopo isele be. Jo pe iba to le mu emi lo. That will have taken a long life. Olorun avate. Ah to Olorun de yidanu. So many. Opolopo be. Here and there, here and there. Kakiri. To je pe abaka so pe oro anniversary ko le. I will have been saying that is it the time of anniversary? No, just forget about that. Je ma for anniversary bi ba se be wa so pe ile fi eyin le fi eyin le lo te fi agbara te fi gbagbara wa so be wa so be. Let's not talk of the anniversary this moment or else turn it to be another way round that you have used the fellow apparently to add to your power. Wa so pe ile lo. You will have said that you are the one at the cause of everything. Lati gbagbara kun agbara o. So as to add power to your power. So pe awon ma won wuli daada. Because they know our prophet very well how they operate. Emi so ma won wuli daada. I'm very close to prophet. Emi mo se ma gbagbara. I know how they get their own power. Aha, ka ya ma fenu kan anniversary ba yo. He said, this is not the time for you to talk about anniversary at all. But the Lord did what? Put enemies to shame. Many events like that. Many cases like that. Supervise. All those things I need to supervise. Nígbà tí gbogbo àwọn kíni porúkọ bí àwọn bí preparation pé ká túbí báyìí ṣe kó tẹ̀ ṣe é wò. So many things. Àwọn ẹ̀dá ìgbà mìíràn máa sọ pé òkè ẹyẹ kí n tẹ̀ fara lílẹ̀ jẹ. Má gbọ́ pé kíní kan báyìí bá máa tún dìde. Màá ní no. This must put right. Báyìí ni. So many things. Máa sọ pé báyìí ni. Ẹ̀rí pé àsáré ṣe kíní tó wà ń tà yẹn. Bí bookshelf abẹ́kọ̀ọ́. Abi owu ni. Yes, it's part of development. So many things I have to put in place. Awon kini koruko e? Awon electrical gadgets. Ta lati put in place. Lori shiri be. Pe ko le tori pe e o le yen ka ni pe ko si TV be ni. Kile ro ma sele. Ta lo se ogiri na ko wa wo ko wa ma wo ogiri. Wa ni ru ani church e so pe church gidi ni church. Sugba Olorun ta se kini? Olorun lu awon eyan is one of the miracle the last minute nitori pe e ri pe owo ponta abeko
Ah, open that. He can order. He can 100,000. Only so. Only with 300,000. Abeko. He can do 1,000 yen. Shugban. Kilo shele. Asa Oluwa. Ise re ni o. Olode shukini. Ode she. Abi agbara wa ni. Oh, is this our power? God used people even to do miraculous things to supply our needs. Many a times, oju man ti owo dada abeko. Ni opo igba, money will be put to shame. Wa lowo e lapo. We have your money at hand. She osika bi. Say OBC. Okay, mo man doctor kan ni US. I know a particular doctor in US. Oh yeah, private jet, I below. With private jet take him there. Go to down, ko je gele. So he gets there. Oju man ti owo dada. Sugbon Olorun je kini. Money can be put to shame, but the Lord took all the glory. Let's appreciate it once again. Let's appreciate it once again. Let's oh yes, oh yes, oh yes. Oh yes. Oh yes. Rapore kasairi kusuko musidama. Ereke pure kasairi kusuko musidama. Rapore kasairi kusuko musidama. Pure kasairi kasidama. Ereke pure kasairi kusuko musidama. Rapore ka sairi kusukubu. Ereke pure kasiri kusukubu. Rapore ka sairi kusukubu sida. Ereke pure kasiri kusukubu. Rapore ka sairi kusukubu. Rapore ka sairi kusukubu sida. Ereke pure kasida ba. Rapore ka sairi kusukubu sida. Ereke pure kasiri kasida ba. Ereke pure kasiri kasida ba. Rapore ka pure kasare katiko. Ereke pure kasiri kusukubu sida. Rapore ka sairi kusukubu sida. Ereke pore kasiri kusuko musida. Ereke pore kasai kusuko. Ereke pore kasari kusuko. Ra pore kasari kusuko. Ereke pore kasiri kusuko. Ereke pore kasiri kusuko. Ra pore kasiri kasida. Ereke pore kasiri kasida. Oh pa pore kasiri kasida. Ayi ko pore kasiga. Ereke pore kasiri kusuko. Ra pore kasari kusuko. Ereke pore kasiri kusuko. Ra pore kasiri kusuko. Ereke pore kasiri kasida. Ereke pore kasiri kusuko. Ereke pore kasiri kusuko. Ra pore kasai kusuko. Ra pore kasiri kusuko. Ereke pore kasiri kusuko. Ereke. Hey, Jesus, name we pray. Ni orukọ Jesu ni agbadura. Oh,
Oh, bi aro ti rin kaka o. Oh, bi ati di ti n gboro kaka e wa o. Bi odi ti n soro e wa. Oh, bi baba lawo to ti n gbe fasile e. Bi awo le ko ti gbe bo sile o. E wa. Awon se kakakakaka ape wa o ape juba ape juba ape juba ape juba emi se je bere emi ru omo ni lagbara lagbara akotun to ma jo ase ronun joko joko mo tun gbe aga wa aga ironun ni mo tun gbe wa mo joko ko feyinti joko ko ma feyinti joko ko feyinti ako isero ni mo gbele lowo ni mo gbele lowo egbe aga joko omo joko ko feyinti dara nitori pe emi ru oni agbara akotun asheron asheron all the kimba side of puri you rebeka sa kiya wo tira na ko jare emiro onna ni agbara asheron mo fi fun mo royin agbara akotun ki oro me ko ma jade lanu yin ta se ni ta agbara ni agbara to ma jade ton tuide ori kimba side how real wo ninu joy edi gbagbo yin gbogbo eyin ti igbagbo yin mi sege adibun latun nitori wipe emi sese bere ise mo sese bere ni nitori wipe eyin mo omo mi o shiro re o more mi mo si ri okan yin na o ri kimba side o bakunda ka yuri sindaka opalapa na lo ti yin logo ninu le ton yira ewa yin mi o ewa dupe o yuri kimba saida gbogbo yin ni mo se lore patapata atonile atalejo eyin o ma ri awon testimony kanka yuri kimba saida uri kimba ka ari kimba saida eni tu fe wa lo oro mi wipe jesu o se ke wa fi korin ke wa fi yo oni wipe jesu o se
mi. The Lord is saying. Oluwa wi pe. He has granted unto me. O ti jowo re fun mi. Fresh anointing. Ifamiroyan tun. Fresh anointing. Ifamiroyan tun. Fresh anointing. Ifamiroyan tun. A new mantle. Ati amuri agbara tutun. New mantle. Aso agbara tutun. Open your eyes. Laju re. Do you believe? Jo gba igbe bi. Amen. Amen. The Lord is saying. Oluwa wi pe. He begin to use my presence than before. Yo bere si ma lo ifarahan mi ju ti atẹyin wa lo. And my shadow than before. Ati ojiji mi pelu ju ti atẹyin wa lo. Do you believe? Jo gba igbe bi. Line, let them come forward. I'm throwing on the line. If I have to touch you before the power of God fall on you, it means I'm a false prophet.
He wants me to demonstrate his power in our presence again. Lẹ́ẹ̀kan sí láàrin wa, ó fẹ́ jẹ́ kí n ṣe àfihàn agbára rẹ̀. Somebody among the ushers. Ènìyàn kan láàrin àwọn aṣọ náà. Just come forward right now. Kí ó jáde wá nísinsìnyí. Oya, ẹ lọ láti láàní ní láàní kọ̀ọ̀kan kákiri ká lọ láàrin rájà ẹ máa lọ. Somebody among the choir to do the same. Kó lọ báyìí, kó lọ báyìí. Kí ènìyàn kan pẹ̀lú kí ó jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ akọrin kí ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Amen.
The hand of God is upon me. Ọwọ́ Ọlọ́run wà lára mi. I'm just yielding to his leading. Èmi ń tẹ̀ sí ìdarí rẹ̀ bí ó ti ń tọ́ mi ni. That's all. Kò jù bẹ́ẹ̀ lọ. Nothing to boast of. Kò sí ohunkóhun láti fi ṣe àmúyangàn nípa rẹ̀. And within 3 minutes. Láàrin ìṣẹ́jú díẹ̀. Now. Báyìí. He has some special mantle to distribute to some people. Ó ní àwọn aṣọ agbára láti pín jáde fún àwọn kan báyìí. I will just sit down and watch, that's all. Wọ́n kàn jókòó, wọ́n sì máa wò. You want to raise up more prophets and prophetess in this assembly. Ó fẹ́ gbé àwọn wòlíì lọ́kùnrin lóbìnrin dìde. And they will know that, no doubt, there is no doubt God is in our midst. Yóò sì jẹ́ ohun tí ó hàn kedere wípé láì ṣiyèméjì lótìítọ́ ni Ọlọ́run wà láàrin wa. Holy Spirit over to you. Ẹ̀mí mọ́ iṣẹ́ ọ̀nà ọ̀dọ́wọ́ rẹ o.
Open your eyes. Laju re. Because many fail to believe. Nítorí pé ọ̀pọ̀ wọn kùnà láti gbàgbọ́. But those that believe. Ṣùgbọ́n fún àwọn tí ó gbàgbọ́. Within the next 1 minute. Láàrin ìṣẹ́jú kan. The power of God will fall on them. Agbára Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lé wọn lórí. Physically, I am in the midst of the nursing mothers now. Gẹ́gẹ́ bí ẹ ṣe lè fojú rí báyìí, mo wà láàrin àwọn tó ń tọ́jú ọmọ. And he say he want to do something special in their midst. Ó sì wí pé òun fẹ́ ṣe àkànṣe. Even right now. Pàápàá nísinsìnyí. Gẹ́gẹ́ bí a ó ṣe rí, wọn ò jáde kúrò láàrin wọn. Somewhere. Wọ́n lọ fi ara pamọ́ síbì kan. Though you will hear my voice. Ó máa gbọ́ ohùn mi. And I will tell you what will happen right now. Wọ́n sì sọ fún ohun tí ó ṣẹlẹ̀ nísinsìnyí. The Holy Spirit will visit the choir right now. Ẹ̀mí wọn yóò bẹ àwọn akọrin wò báyìí.
ora kasare ko soko bishida ba ra kor katara kata ra kor kata amen amen. He has brought some special mantles. O ti ko awon aso agbara wa for the workers. Fun awon osise right now. This is yi. I will begin to distribute to them. Yo si bere si ma pin fun won. Jesus done it or not? He has done lead you. We still have some things to share together briefly. We still have some things to share together briefly. Ah, she knew on coconut is so papa, Nikukuru. Yeah, I'm meaning while Joku. Hello, Joku. Go back to your seat. Mommy Balala. I want to share a message again briefly. The pastor wrote a note to me that she has a message to share. I don't know the message yet, but want her to come and share it briefly. No, mom, because you want to say something, but I want you to come and say something. So long, Phil. See you later. Praise the Lord. Emi mi ma o she o. Emi a wa woli o. Iwa kuku lagbara wa emi mi ma o she o. Praise the Lord. Rightly before anniversary, almost few days to anniversary, I slept and God took me to somewhere. In fact, that revelation is so powerful and fearful. Though I've been having series of that kind of revelation before, but this time around is a very serious one. I saw suddenly that there is a kind of bad things happening in the whole world. It's like people are running earth and scatter. Everybody were just rushing, moving up and down. People will not even recognize anybody. Everybody is on his or her own. They were running. I look at my around me. I was like, what is happening? Why are they running? I joined them. I was running. Suddenly, there is lightning, there is thundering. Here and there, it's like the world wants to collapse. It's like something wants to happen. Suddenly, the weather changed. I said, where are they going? I ran. I just saw myself climbing a mountain. I ran on top of the mountain. And I saw some people hindering themselves there. And I looked. I wanted to turn and look at the back and see what is happening. Suddenly, somebody just touched me. He said, we tell them that I'm coming now. That I'm coming quickly. That I'm coming. They should give their life to Christ. They should give their life to Christ. They should obey me. Oh yeah, begin to tell them. Begin to tell them. Before they, I was like, I saw a man, a middle-aged man. I look at the man. I say, Jesus is coming. Suddenly, he just gave me another song. He said, in Yoruba to me, Ijoba oruku dada o, araye yipada o, oni dajo yemba o, ti o bere lowo wa, bawo la se lo, igbe si aye wa o, he ma kori ka siria. Nigba si, I had a song in Yoruba, I started singing the song.
And people were just looking at me. I said, repent ye therefore and be saved, for Jesus is coming. He said, he's coming quickly. He said, we should give our life to him. I was preaching in that dream. I was sweating. I was going up and down. I was moving on. I was moving on. I was singing. I was singing. People were just like turning, coming back to me. Many people crowded me. I woke up. When I woke up, I said, Lord, what is this? I started meditating on that dream. I was praying. A day before the anniversary, I was praying. But the Lord now told me. In fact, the way God gave me the meaning, it was so mave. It mave me. I couldn't even understand it. He said, I sent you to the world to go and preach the gospel to win souls for me. So also I send you to all people around you, in your family, in anywhere you go, even your church. Come out, tell them that I'm coming. And he now told me that there is a particular person in this church, a woman, that God, you are thinking God has forgotten you. People have already forgotten you, that you cannot have that child. But he said, he's coming quickly to give you that child, that all eyes will see it, that the glory of God will be revealed in your life. I saw that woman in that pregnancy, so heavy. I was like, so this woman doesn't have a child. I was thinking, then the woman was like, oh, they should carry my leg. I can't lift my leg. The tummy was so big, it's like twins. And I said, oh, thank God. I didn't even know that this woman doesn't have a child. I woke up and I said, God was like telling me that there are some people in this church. You are just going against the law, the rules and the regulation of the church. You did not believe in Christ. You did not believe in the message of the man of God in this church, that we should stop it. That there is some things that we are doing at the back of our mind, at the back of our house, where people does not see us, that is seeing us. We should repent here, therefore, this money and change. That is coming quickly. And you now sing a song. This song, I have heard it several years ago. Several years ago. And when you sing that song, only pe ohun ma pin fun olukaluku gege bi ise owo re oni en ni agbara nigba ton ko ni e fun mi pe oni ojoluwa owo ise wa o awon ange le bi mo ko won o iba se rere tabi bi ore ise re ni iwo yo gba o. He sang many songs to me. And I saw the power of God in my life. Even yesterday, I was called by daddy. And after that prayer, I saw a mighty gain, a powerful thing. And God is telling me that I should tell all the women in this church that you are complaining bitterly. I don't know you, but you know yourself. You've been complaining bitterly that your husband is not taking care of you. Your husband does not have money. But the Lord is saying, it is only you that can let your husband have that money. You need to cooperate with your husband. You need to be praying for him. But in so doing, in the Lord, we provide for the family. Praise the Lord. Àwọn tí Ọlọ́run fi mọ àwọn ọmọ mi wá ní ọjọ́ mélòó kan ṣáájú ọjọ́ àjọ̀dún, wọ́n rí nínú ìran yẹn wípé gbogbo bí ó dàrú káàkiri ní Ọlọ́run mú wọn lọ sí ibì kan. Nínú rẹ̀ wọ́n wá rí pé àwọn gbogbo bí ó dàrú tó jẹ́ pé ó wá jẹ́ ní gbogbo àgbáyé tí àwọn ènìyàn sáré káàkiri lọ sókè lọ sódò káàkiri. Àwọn náà wá ń wò, wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí. Ní ìgbà tí wọ́n bá ń sáré, wọ́n wá sáré débi àpáta kan, wọ́n wá gorí àpáta yẹn. Orí àpáta tí wọ́n dúró sí, wọ́n bá àwọn ènìyàn níbẹ̀ tí wọ́n fara pamọ́ síbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí wọ́n fẹ́ bojú wẹ̀yìn, bẹ́ẹ̀ ni wọ́n rí ẹnìkan tó fọwọ́lé wọn léjìká. Ẹni yìí wá sọ fún wọn wípé kó kéde fún àwọn ènìyàn wípé Jésù ò ní pẹ́ dé mọ́, pé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀, pé kí wọ́n kéde fún àwọn ènìyàn láti fàyè wọn fún Kristi. Bẹ́ẹ̀ nínú ìran yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde fún àwọn ènìyàn nínú ìran yẹn pé kí wọ́n fi ayé wọn fún Kristi, kí wọ́n gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní kórajọpọ̀ pẹ̀lú wọn nínú ìran yẹn.
bi olorun se fi mu won leyin re ni won ko taji ni igba ti won taji won wo pe iru iran wo le yi olorun si wa tumo re fun won pe oun ran won lati kede fun awon eniyan ni ayika won ati ninu ijo ti won lo pe jesu ni pede mo pe dide re o ku si dede olorun si ko orin fun won eyi ti won ko fun wa laipe yi ati opolopo orin ti olorun de ko fun won pelu olorun tun wa so fun pe ninu ijo yi pe ki awon obirin kan wa tu je pe won kun ninu ijo yi pe won ko pe boya oko won ko lowo lowo ko toju won to pe iru awon obirin be ati serere oko won o wa lowo iru awon obirin be pe ohun ti won nilo ni pe ki won ye kun mo ko bere si ni gbadura fun oko won po won oluwa yo bukun fun oko won pelu adura won ati pe bakan na pe awon obirin kan na wa to ro bi pe boya olorun ti gbagbe ohun sugbon olorun ko gbagbe re to n woju oluwa fun omo pe ohun olorun yo wa da lohun ni kokan. Amen. Is the message relevant? Je oro ti won ti so so ni se pelu ohun ti a n fe bi. Is it divine? So je atodo Olorun wa bi. Pardon? Then is it different from what we have been telling us? So yato se ohun ti a ti n ba wa so tele. Pardon? Ko yato. It's not different. Se to Oluwa gbele mi lowo gan niyan. That is the work God has committed into my hands. To prepare his people for his second coming. Lati pese awon eniyan re sile fun ipadabo re lekeji. Becoming billionaire, millionaire, o kan je kini? O kan je eni eni lasan lo pe adi just an addition. But the most important thing is to prepare for a second coming, no matter who you are. We are billionaire, ni o multi-billionaire, or trillionaire, or whatever you call him, yourself, president, head of state, governor, whatever. Lati kini? Ko prepare okan e fun. Bíbọ̀ Jésù ìyẹn gan ni èrè tèmi ìyẹn gan ni èrè ti bàbá. That is my own reward and God's reward as well for you to prepare yourself towards the second coming. O fẹ́ di ọlọ́rọ̀, o fẹ́ di mílíọ̀nù àgbáyé. That is an additive measure. Pray the Lord. Hallelujah. With all humility, I just want to tell you this. Mo kàn fẹ́ sọ èyí fún yín ni pẹ̀lú gbogbo ìrẹ̀lẹ̀. Nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wá. Among the ministers of God that came. Ara àwọn jókòó sí ọ̀tà. Some of them sat at the altar. Nípa ọrẹ ọ̀fẹ́ Olúwa. By God's grace. Nípa sẹ̀mí Ọlọ́run fi pe wọn. Through me the Lord called them into ministry. Bàbá wa tó minister ọ̀rọ̀ Ọlọ́run, báwo la ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sí? The man of God had declared the message. How do you see the message? Ṣéba mo sọ̀rọ̀ láti sọ. Sorry to say this. If Pakumi is around, will he count it to be nothing else that is of no value? Can you say that? Padeboye. Can you turn down the message? Èmi gan ò ní oore ọ̀fẹ́ láti present message to yẹn. Even I don't have such grace to present a message to that extent. To God be glory. Gbọ́n gbogbo ògo fún Ọlọ́run. Nípasẹ̀ mi Ọlọ́run fi pe wọn. Through me, God called him into ministry. Ara àwọn èso iṣẹ́ ìránṣẹ́ eléyìí. That is a part of the fruit of this ministry. Ọ̀gá mi tó jẹ́rìí tí testimony náà tó kó àwọn ọmọ dáadáa yẹn wá nípasẹ̀ mi Ọlọ́run fi pè wọ́n sí iṣẹ́ ìránṣẹ́. So the man of God came with the triplet. Through me, God called him as well into ministry. And by his grace, ó lọ all over baba àwọn méjèèjì ni ó. They are now all over the world. The two of them, one local kiri agbaye bayi. Wọ́n fún wọn ní one invitation all over. Wọ́n fìwé pé wọ́n káàkiri. And when I see them, when I hear them, what happen? Nígbà tí mo bá rí wọn, tí mo bá gbọ́ nípa wọn, kí ló ṣẹlẹ̀? Inú mi máa ń dùn. I'm always happy. Bí mi ò tiẹ̀ ní ohunkóhun láyé. You know, I have anything in this world. Inú mi máa ń dùn sí wọn. I'm always happy seeing them. Suppose nǹkan máa compete pẹ̀lú Dangote. Kọ́lọ́hún sọ fún mi pé àwọn ọmọ rẹ yìí ó má ṣe mí láàánú wọn ò máa ṣe láti bá mi jọba màá máa sọkún ni pé lóòótọ́ ẹ lè àfọ́ láti ra jẹ́ẹ̀tì fún mi ṣùgbọ́n jẹ́ẹ̀tì yìí ò lè wúlò fún mi tí ẹ ò bá ní ìrètí ìjọba ọ̀run màá máa sọkún ni I'm telling you the truth that is you can see how fanatical I am. Bí o ṣe lè rí ti tèmi sí ni pé àbí mo gba rere mẹ́sìn. Probably if I see them in the state of competing with Dangote and God is telling me about them that this one they don't have the hope or assurance of heaven even if they give me private jet it's of no value to me. Some of them are in overseas. Wọn ò rí mi sójú báyìí. Èmi náà ò rí wọn. Wọ́n dá sọ pé àwọn rí wọ́n gbé píṣọ́ mi wá sọ́dọ̀ wọn.
Come to pass their life, and they are now ministers of God in their different, in different places. Outside Nigeria, they don't know me. They don't. I don't know them physically. But then don't worry, we don't know. See, the Lord is laying hands on some people. The Lord is using them mightily. Àwọn mìíràn wà ní òkè òkun. Wọn ò rí mi rí. Bákan náà ni èmi pẹ̀lú kò rí wọn. Ọlọ́run á dẹ̀ gbé àwòrán mi wá síwájú wọn. Á bẹ̀rẹ̀ sí ní lò wọ́n takuntakun. When one of them was talking to me day before yesterday, I had pe ajo keji ajodun sa mo kan pe call yen tori pe kini ko mo nkan ta nsele so nsele Nigeria mo so pe mo ni mo o ri pe mi o tete gbe call yen mo o ri pe several missed calls o sa npe o npe to ba ya sa o sa gbe sa so after some time mo ari awon missed calls e mo aso fun mo ni look mo ni mo sorry mo ni ase pare ajodun pe mo mo take time lati rest I don't sorry only bit o lo kan ni ko kan se awon testimony won o wa so ba o ni sin o ngba to so o ni nkan to wa ya on enu ni pe o lo ri pe ijo yi won ko de bi ri o ko te wa Nigeria for about 20 years now ko de Nigeria o lo ri pe ijo ti mo wa nbe yin pe o ma se un lanu pe nkan to ye kan receive pon receive wi pe ohun to ohun de wa nbi pe ohun so Olorun ba so so many things pe life n ti yi pada life o kan ti yi pada awon mo gan papa o lo awon mo yen mo ma pray for lori phone o ni nkan to mo won yen so emi gan gba to so gan o ya mi lenu o lo record e o lo mo bo se le transfer lori phone mi o ni nkan tan so o ni se lo nlanu bayi o ni o kan ni sit down mommy we want to teach you Sunday school o de bi bible o mo kekere ni o ko ti pe 10 years o lo nlanu bayi ni o lo ya record e pe e gbo nkan to mo so o lo wa ri pe ki so lo nsoro pe emi mo lo nsoro only to God be glory. Only ara awon adu ati mo ti gba fun ni pe awon mo won yi o mi o mo won o Olorun fe lo won o ni to ba soro bayi o ni to ba soro ni church o lawon o ni to ba bere question o lawon ya ma wonder pe ah mo la mo won si wa o ni wa re won ma bere question bi to pe agbalagba gan o le bere and so many things wa ni ah o ni sugbon o ri wi pe ijo yi ti mo wa nbe wi pe nkan to ye kan ri si mo won ri si tori pe won o mo yi yin praise the Lord hallelujah loruko Jesu a o ni sase danu Jesus name no labor in vain. Jesus name will not labor in vain. You see, some people have the grace even to pick the call of somebody who have been calling me a few days after the anniversary. It was telling me about what God has done for him and is still doing for him and his family as well. That is as if as a member of this assembly, the members here, they don't know your word. They are not receiving what they're supposed to be receiving. The person has come to, probably he has not been in Nigeria for over 20 years now. Even this assembly did not know anything about this assembly. Yet God is revealing a mystery about this assembly to him. Praise the Lord. Hallelujah. Kolo ofe ko wa si Nigeria ko wa share message na ma so pe pastor tun lo soro wa se ni tu e ara nkan to su mi loro ijo eni yen ah ah o tun ma tun soro wa fun fa lejo iru kini gbogbo mercy yen ah ah e ma ro pe boya se kini pe moto pe nbo le mo de na nbo ni o si why is it the Holy Spirit cannot reach nisin now kekere le tun gbo yen you are listening to another one Mommy Adeyodele. Just few minutes ago. Ni seju die seyin. Na se se so ile fun wa. Na she told me this. Pe Olorun fun an message. The God gave her message. Awa mo boya, mommy yen boya iro lo npa tabi boyo kan so leti logbon ori lo. No, no whether that our mommy is not telling us the actual fact. Praise the Lord. Praise the living Jesus. Alagbara l'Olorun baba lola Alagbara l'Olorun akonde lede Alagbara l'Olorun omolewa o o ti se ju bo ti se nigba ni o laarin wa mo ri pe l'Olorun feran wa gan ninu ijo yi mo gbadura wi pe we will not abuse the grace of God upon our lives in Jesus name. You see that God so much loves us in this assembly. I pray a ko ni se ori ofe Olorun lo lori aye wa ni oruko Jesu. Nigba ti Oluwa ko si mi lati so nkan ti mo so yi mo ro wi pe ah ko ba akoko yi mo tori pe we are still in the mood of the anniversary. When the Lord told me the message to the time. Mommy wa Mami wa kende ejo ma eba eba emele ma ba summarize ma binu ma
So mo wo wi pe akoko ajoyo pe a si nyo lo an dupe lo fun to lorun ti se lati ma ri ifarahan gba ti revelation yen wa mo wa wo wi pe gba to lorun ko si mi lati so mo wo wi pe ah ko ba nkan ta se lo ba o mo se ma so but lorun so wi pe nkan kan na si ni tori pe o fe ki ayo wa koko ju bayi lo ko fe ka ni ayo laye ka ma ni ayo aye raye ko fe ka gba ire laye ka ma gba ire aye raye mo gbadura wi pe ni ikeyin a o gba ire aye raye loruko Jesu o ti mori pe mori zona superintendent that is baba ST Idowu gbogbo wa joko but afa ye Sunday school baba tan wa ni jo Thursday ni won ni jo Thursday ni jo anniversary na pe be o and lo head gbogbo zone pastor ST Idowu so dear father and lord wa ni headquarter lo isomolu mo wa ri won wa ni eduro mo fe fi nkan won yi bi screen yen se jade niyan bi gba ta won tv very big bo se show hellfire niyan mo ti lo re ofe lati ri olorun ti fi han mi nigba kan na ri hellfire bet ko se mo tu se ri this time se lo da bi omi okun nla to lo lele ti ko ni opin sugbon wa je liquid fire ki se ni oju koroju taye yi eyi ta nda ta ri abi bi to se njobu labula sugbon ina to da bi omi ti ko ni opin bi awon eyan se luwe ninu orun apade ti won bere si jona ati omode ati agba ati kristeni ati laigbagbo ero po gbogbo a bere si sunkun o to ogun kan mo di oju mi tori mi o le wo mo mo bere si so okun to mo so fun awon eyan lorun mo tun wa korin wi pe yi o ti buru to yi o ti dun jesu to ta ba poruko ni joba orun ta si wa mi ti yi o ti buru to yi o ti dun jesu to ta ba poruko ni joba orun ta si wa oti mo gbadura pe nikeyin a o ni wa wa ti ni joba olorun o lo fe ka ni ayo ko da ka de joba orun nikeyin o lo so fun o so fun mi pe ba se nyo nipa ohun ti oluwa se ninu aye wa ati ba se ri farahan o to oluwa se ba se ri farahan te si waju ka ma gbagbe joba olorun ka ma gbe igba lo kan wa pe ka oku ma yo nitori pe akoruko wa si joba olorun mo gbadura ye pe oruko wa ko ni di pare joba olorun loruko Jesu orun apade yen a n gbo ni a n ka ni a o ni debe experience loruko Jesu praise the lord the revelation our mommy saw again was that she thought maybe it's not in line with what we are doing presently concerning the anniversary, but the Lord compelled her to say it. She saw in that revelation that we are about to do Sunday school, and he now saw the superintendent, the zonal superintendent, that is Baba Idowu, in that revelation now said they should wait, that he wants to show her something. And now the screen now came out like television, and now saw hellfire. They show her hellfire, and she has described how the hellfire is, that the fire is not the normal fire we could see on her here, but the fire is burning like a liquid fire, and many people were there in that hellfire, burning and weeping and crying there. And then she now told her that as we are rejoicing over what the Lord has done for us in this anniversary, as we are rejoicing and happy concerning what God is revealing to us, at the same time we should not forget about heaven, that rather we should rejoice that our name is written in the book of life. Amen. Amen. Is it relevant? Johnny Shebi. Wait, what is later to so? Now, what is this earth they are saying again? Fire to Nishibu, but later one late. Is it a matter of earth fire we are now talking now? The simple reason is all that God has done in our life. In our midst. In our midst. As an individual. As a family. It's just to prepare for a second coming. Gbogbo re je pe lati apese wa sile fun ijoba ipadabo re lekeji. Where are some people? Nigba ti awon eyan kan wa be. Ani, mo gbadura pe ko fun mi obukun mi. Say I pray that you should bless me, you didn't bless me. Emi o se mo. I won't serve you again. Ki pastor bari pastor re ese pastor le mi aja ni ma de sile di. Pastor should step into this house again. I'll scare you away with your dog. Enough. O ti to ge. There are some people. Àwọn ènìyàn kan wà bẹ́ẹ̀. Mo ní kò fún mi lọ́mọ. Say you should give me a child. Mo tẹ̀ jẹ́ ọkọ. Even if it's only one. Mo ní kò fún mi. But you didn't give me. Mi ò sùn ẹ mọ́. I won't serve you any longer. Pray the Lord. Hallelujah. Ó fẹ́ ṣe wá lóore. He wants to do us good. Ó ti ṣe. And he has done it. Nípa tara. Physically. Ọ̀nà tí a fi ọ̀nà wo la lè fi san fún Ọlọ́run. How can we repay God's back?
Naira. Is it with Naira? Pound sterling. Is it with pound sterling? No. Rara. Gbogbo ele ta mule yin. All the one you are contributing. Mele lo wa si church to wa so pe tithe yin da ko lo wa gba le ni o. Many times has he come to our midst to request for a tithe that he has come today to take it. Awon lo kila fi tithe se. What are we using tithe for? Better fi se na le le. This is we are using it in maintaining the house of God. Then ken ni ba ko mi wahala ko mi yin. Whosoever should take it is taking problem. Ele to je ti e. The one that belongs to him. Ona ni kini? His what? Oni son. Omo. Daughter. Omokunrin omobirin. Give me thy heart. Fi okan re fun mi. Atoluri atomo yin. For the members. Atoluri atomo jo. For the lady members. Ka fi aye wa fun. Inu ya wa dun si wa pe ah. To surrender our totality unto him, then he'll be happy with us. Nitori na. Therefore. Mo fi Christ be wa. I beseech us with Christ. Christ mo fi be wa. I beseech us with Christ. E je ki ori eso la la re lori wa. Let him see, let him see the fruits of his labor upon our lives. Tori be lo se kuro ri agbelebu. Because of that he has died on the cross of Calvary. E je ko je, e je ki let's see, we should see ourselves as a profitable son, profitable daughter, profitable children unto him. Je ki a ri ara wa gege bi omo ti o ni ere lokunrin lobirin. Are we ready for him? Je a se so fun bi. Oluwa ti se wa lore. The Lord has done us good. Awa na kini? We are going to do what? Ka wa ni penu otun. We have to take our determination anew. Let's begin to talk to him. E je ka bere ni ba soro. Oluwa mo se tan. The Lord, I'm ready. Mi o fe je omo ti to ma omo to ma mu ibanuje ba won obi e omo ibanuje mi o fe be omo ja fun be obi e a sorrowful child to ma to pe ah pelu gbogbo ore ti mo so ti mo se fun e the parents will say upon all the good things I've done for you mo na wo le lori mo spent a lot on you mo je ko kawe I made you to go to school tori ti e mo gbaru pe ko ba le kawe ko ba le sori re laye mo you have done a lot of things so as for you to prosper in life o wa duro sokere wa ju okuta sinu ile standing apart throwing stone ah o je ko ma da bayi omo yi ah this son this daughter is not good this way ah o gbodo je omo banu je fun oluwa we need not to be a sorrowful child unto God are we ready ja se so bi let's make up our mind let's make up our mind je ka mu ipinu wa bayi rakuri ka sairi ko soko bu sidaba yere ke ter ko puri ka sairi ko soko bu yere ke puri ka sairi ko soko bu si let's make up our mind make up our mind je ka mu ipinu wa lotun jesu mo fi beni kokan wa jesu see share one of us with Christ puri ka sairi ko soko puri amen ami nigba ti mo soro lekan when I was talking the other time mo ranti I remember ni ojo Wednesday on Wednesday mo ju Sunday through our Sunday aja mo pe aro sori Wednesday mo ju Thursday on Wednesday through Thursday ni awon workers among the workers ninu won o sun ara did not sleep at all around between 2 and 3 between 2 and 3 Ya go meji si meta. Ta wa ambi. That we were here. Pẹ̀lú àwọn kan. With some people. Ara àwọn tó wà ní control room. Some people in the control room. Ṣé wọ́n busy pẹ̀lú engine? They were busy with the engine. Wọ́n ò sùn. They did not sleep. Nígbà tá a wọ bẹ̀. When we went there. Ọ̀gá mi Pastor Adigun náà wà ń bẹ̀. Likewise Pastor Adigun was there. I was surprised. Ó yà mí lẹ́nu. Wọ́n jókòó ti engine wọ́n mé ṣu àti ẹni tí ò tẹ̀ jẹ́ full member gan. Àwọn engineer wa ọ̀fi gbogbo ògo fún ọlọ́run wọ́n wà bẹ́ẹ̀ báyìí tí gbogbo ọ̀nà ojú kalẹ̀ báyìí tó ń ṣiṣẹ́ láti make sure pé to make this kíni polúkọ accessory a success not just success a big success tí wọ́n ò sùn ẹ̀ wá sọ fún mi kọ́ lọ́run wá sọ fún wọn wípé ẹ̀ léde lọ́dọ̀ mi ṣé ó lè sọ bẹ́ẹ̀. God said that they will be unable to get to him because of. Dandan ni kò sọ fún Anaye bí. Is a must that should repair us in this world. Kì í ṣe ẹnìkan. Not only that. Àtàwọn ọmọ ọmọ. Even to the children. Tí Jésù ò bá dé. If Jesus tarries. Kì í ṣe ẹnìkan. Not only that. Ó tún wá ṣe kíni kan tún wá jọba pẹ̀lú ẹ̀. And for them to reign with him. Wọ́n sọ pé kárí láyé gbogbo ìgbà tó sùn torí iṣẹ́ mi gbogbo ẹ̀ ni mò ń rí ọmọ dáadáa ọmọ dáadáa ọmọ bá
That is what he's supposed to say. I can see your effort. I congratulate you. Come into your father's job. If you have done it to me, that I don't appreciate it. See, if you just cause. How much more God? Through that, I beseech us with Christ. Let's take new determination. Tell the Lord, I'm ready, Lord. So for you, I pray, Lord, I'm sure. Nothing will hinder me from dealing with you. Continue, Jimmy. Now let's manage about your bar. Mama, I'm asking, Don't sleep. Let's talk to him. Yes, we'll be by your. I beseech us with Christ. Ah, we shouldn't labor in vain. It must not be so for somebody not to reign with Christ after much laboring for God on earth. We must be ready. Agbodo Shetan. Ah. And workers, tan sise losan loru elomiran nigba to pe o ti gba full time ko ye ko de gba full time to sise en tokan. Ah. See, even among the workers, how they are very much serious with the work, as if they are into full-time ministry. Should the reward limited to this world? Certainly no. And the Lord is even happy about them. It ought not to be so. Because our God is a faithful God. As we are faithful to Him, He is always faithful as well. Some people, they did not sleep, they were just fasting, all because they want to recall the huge success as touching this anniversary. It's a must for us to be repaid back in this world and in the world to come as well. Let's rise and feel. How many of us are ready for Him? If he should come today, how many of us are ready? Those that are ready, let's begin to appreciate it. I make up our mind to be self-determined for Him till He comes. Ereke purika sairiko soko bishidaba. Rakurikata. Jesus' name we pray. He wala bega. Olorun aye raye. Father, in the name of Jesus. In the powerful name of Jesus. Our God and our Father, we thank you for proving yourself as God of wonders. We thank you for your abiding presence. Thank you because each time we call upon you, you always hear us and you answer us. Father, receive the glory for this in the name of Jesus. Especially, we want to return the glory to you concerning the anniversary that you have just marked, even in this local assembly.
Lord, we thank you for the planning. We thank you even for the preparation. We thank you because you did not allow any incident even to occur as to postpone even that day. It's not our own power, it's not our own strength, it's not our own wisdom, but it has pleased you even to do us favor, O God. Receive glory for this in the name of Jesus. We thank you because you promised and you fulfilled your promise. We thank you even for the gift of the ministers that you sent to us even for that anniversary. We thank you even for the wonders, for the blessings that you bestowed upon us. We thank you even for spiritual enrichment that we receive from you. Father, accept our thanks and praises for this in the name of Jesus. Amen. God, we want to thank you even for all the souls that you won even to your kingdom as a result of this celebration, O God. We appreciate you even for all the chains and bands of the devil that you broke on that day. We thank you, O Lord, even for spiritual blessings that you showered upon us, even monetary prosperity that you gave to people. We appreciate you. We return all the glory to you. Lord, accept our thanks and praises in the name of Jesus. We thank you for the healing works that you perfected even in our lives, O God. We appreciate you even for your goodness towards us. Thank you even for the manifestation of those blessings that you have been witnessing after that celebration, O God. Father, accept our thanks and praises for this in the name of Jesus. Amen. We give you the glory, O God, even for reminding us today how it is important even to continue to set our affection on things above, O God. Even to continue to know that we are in a race, even to meet with you in your kingdom. Father, receive the glory for this in the name of Jesus. Amen. Father, we thank you, O Lord, even for all the revelations that has come even to us, even today. We appreciate you because we believe that you have given us the grace, even to please you, the grace to live for you, and the grace to continue to follow even the path of righteousness that you have called us into. Father, accept our thanks for this in the name of Jesus. Amen. Father, we thank you even for all what you have been doing even in our midst, O God. Father, we look unto you even for more grace, even to retain even those blessings that you have given to us. More grace, even to retain even the fruits of souls that you have given to us in this local assembly. Father, thank you for giving us this in the name of Jesus. Amen. We appreciate you even for our fathers in the Lord that you have used even today, even to admonish us, even to take us higher, even spiritually and even financially in all areas of life through the message that you have sent to us. Father, take glory for this in the name of Jesus. Amen. Lord, we commit them into your able hands, O God. We pray that you renew their strength, O God, and that you continue to brighten their vision, even for your service, in the name of Jesus. Father, even the ministry that you have committed into their hands, Father, let that ministry continue to prosper and to flourish, in the name of Jesus. Thank you, Father, because you have answered. We give you the glory, honor, and adoration because you have answered. In Jesus' name we pray. Praise the Lord.